Èmi Abíọ́dún Ọmọláwuyì mo ń fi àsìkò yìí mo tó fi ń kí gbogbo apáta káàbọ̀ sí sáà tuntun tá a wà yìí. Ẹ bá ti rí mi báyìí yíyún lọ́jọ́ Ẹtì ẹ ti mọ̀ wípé ìwé ìtàn Soara òun náà ni mo tún mú wá sí ti ìgbọ́yín kẹ́ ẹ lè jẹ̀gbádùn rẹ̀ dáadáa. Ṣé ẹ gbàgbé ibi tá a bá ìwé ìtàn Soara dé ní ọjọ́rú ìyún ọjọ́ Wednesday tó kọjá yìí? Bẹ́ẹ̀ bá ti gbàgbé ẹ jẹ́ kí n yára rán yín létí. Soara ó ti lọ sí àgọ́ ọlọ́pàá pẹ̀lú Bùkọ́lá, ó sì ti dá sẹ̀ríà fún àwọn ọlọ́pàá tá fi ipá bá Bùkọ́lá lò pọ̀. Bákan náà lẹ́yìn tó kúrò níbẹ̀ ó lọ sí ọ̀dọ̀ ìyá Tájù. Ṣé ẹ gbàgbé ìyá Tájù tí àwọn ọlọ́pàá tán mú ọmọ rẹ̀ tí wọ́n fìyà jẹ tán ló jalè? Ó ti lọ sí ọ̀dọ̀ ìyá Tájù yìí, ó sì gbé mílíọ̀nù 5 náírà òun ló gbé fún ìyá Tájù wípé kó máa fi ṣòwò. Ibẹ̀ òun la parí rẹ̀ sí yíyún ní ọjọ́rú tó kọjá. Lónìí wọ́n ní ibi tá a roko tì sí ibẹ̀ òun náà là á fàbọ̀ sí. Ibi tá a parí sí lọ́jọ́rú ibẹ̀ náà láti máa bẹ̀rẹ̀ báyìí. Ẹ kí sáwọn aládùúgbò yín káwọn náà fìdílé nǹkan kẹ́ ẹ máa gbádùn mi, ẹ máa bá mi ká lọ. Ní àárín ìlú lọ́hùn-ún ọkọ̀ àwọn ológun méjì kan ó ń fà bí ọ̀kùn láàárín ọ̀nà. Ọ̀kan dúdú mi níjọ kan báyìí tó jẹ́ ti ọ̀gá àwọn ológun òun ló síwájú, tí ọ̀kan tó jẹ́ onílé lórí tó sì ní iná lórí kan báyìí wà lẹ́yìn. Àwọn ọkọ̀ bíi 6 mìíràn sì wà lẹ́yìn wọn. Kò sí ẹni tó lè lágbá iwájú wọn nínú àwọn ọkọ̀ tó wà lẹ́yìn wọn. Ọkọ̀ àwọn Soara yọ lẹ́yìn fẹ́ẹ́ onídẹ́rẹ́bà ọkọ̀ àwọn Soara gbá a yọ lẹ́gbẹ̀ẹ́ tó sì ń pa fẹ́ẹ́ lọ. Bí ó ti dé ẹ̀gbẹ́ ọkọ̀ ológun tó wà ní ẹ̀yìn ni àwọn ọmọ ológun tó wà nínú ọkọ̀ tó wà ní iwájú ti yọ bílálà tí wọ́n sì ń sọ fún dẹ́rẹ́bà ọkọ̀ Soara pé kó dúró, ṣùgbọ́n onítọ̀hún ó tún gbé ẹsẹ̀ léná létí rẹ̀ ni tí ọkọ̀ sì ń pa fẹ́ẹ́ lọ lójú pópó. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní ọ̀kan lára àwọn ológun náà pe ẹnìkan lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì júwe ọkọ̀ Soara fún onítọ̀hún. Lẹ́yìn bí ìṣẹ́jú 10 tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, oníkúlùsọ tó wọ ọkọ̀ àwọn Soara dédé rí àwọn èrò pitimu ní ẹ̀gbẹ́ ọ̀nà ní iwájú tí wọ́n ti súnmọ́. Bí wọ́n ti ń súnmọ́ ibẹ̀ òní wọ́n rí pé wọ́n ti wa ọkọ̀ àwọn ológun oníná lórí kan dí ọ̀nà ní iwájú tí àwọn ọmọ ológun méjì kan tí wọ́n mú kòbókò lọ́wọ́ sì ń pàṣẹ fún bàbá àgbàlagbà kan pé kó fi ọwọ́ mú etí rẹ̀ kó máa kúrú kó sì máa ga. Àwọn ọmọ ológun méjì mìíràn sì fi ara ti ọkọ̀ tí wọ́n páàkì sí ojú pópó. Wọ́n kọjú sí ọkọ̀ àwọn Soara, bẹ́ẹ̀ ni wọ́n na ìbọn sí ọkọ̀ wọn tí wọ́n sì pàṣẹ pé kí àwọn tó wà nínú ọkọ̀ náà sọ̀kalẹ̀. Kò sí ẹnikẹ́ni tó sọ̀kalẹ̀ nínú ọkọ̀ àwọn Soara, bẹ́ẹ̀ ni wọn ò paná ọkọ̀ gẹ́gẹ́ bí àṣẹ àwọn ológun náà. Soara wo ibi tí wọ́n ti ń fi ìyà jẹ bàbá àgbàlagbà náà ní ẹ̀gbẹ́ ọ̀nà. Ó tún wo gbogbo àwọn ọmọ ológun 6 tó wà ní àyíká, ó sì rí i pé kò sí èyí tí bàbá náà ò lè bí lọ́mọ nínú wọn. Inú bẹ̀rẹ̀ sí ní bí. Kò pẹ́ púpọ̀ ní ọkọ̀ ológun méjì tí wọ́n yà sílẹ̀ lẹ́yìn lẹ́ẹ̀kan náà dé lẹ́yìn wọn tó sì páàkì sí ẹ̀yìn wọn. Ọmọ ológun kan lára àwọn 6 mìíràn tó sọ̀kalẹ̀ nínú ọkọ̀ oníná lórí tó wà lẹ́yìn wọn, wọ́n ń bọ̀ ní ọ̀dọ̀ ọkọ̀ àwọn Soara pẹ̀lú ìbínú. Ìgbà yìí ni Soara tó ṣí ilẹ̀kùn ẹ̀yìn ọkọ̀ tó sì sọ̀kalẹ̀. Bí ó ti sọ̀kalẹ̀ òun ló wo gbogbo àyíká ibi tí wọ́n wà. Ó sì nà pàpà bíi pé ó ṣẹ̀ṣẹ̀ jí lójú oorun ni. Ọmọ ológun tó ń bọ̀ lọ́dọ̀ rẹ̀ náà súnmọ́. Ó ní, ìwọ rí gbogbo àwọn ọkọ̀ tó kù bí wọ́n ti tò tẹ̀lé wa lẹ́yìn, ìwọ sì láyà, ó ní kí dẹ́rẹ́bà rẹ kó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa. Soara ní, àwọn tí wọn ò láyà láti ya ọkọ̀ yín sílẹ̀ wọn ò mọ ẹ̀tọ́ wọn ni. Ẹ̀tọ́ tí ẹ ní lórí títì ìjọba òun ní gbogbo ènìyàn tó kù náà ní. Inú bí ọmọ ológun náà, ó gbé kòbókò ọwọ́ rẹ̀ sókè pẹ̀lú ìbínú. Bí ó ti fẹ́ kó bò ó ni ó ganpa sí ojú kan tó wà bí ère. Soara pa ilẹ̀kùn ọkọ̀ dé, ó sì ń lọ sí ibi tí wọ́n ti ń fi ìyà jẹ bàbá àgbàlagbà náà. Bí àwọn ọmọ ológun méjì tí wọ́n dúró sí ara ọkọ̀ tó wà ní iwájú pẹ̀lú ìbọn lọ́wọ́ ti rí i pé Soara ń bọ̀ lọ́nà ọ̀dọ̀ àwọn, tí wọ́n sì ti rí itú tó ti fi ọ̀kan lára wọn tó mú kòbókò lọ́wọ́ pa. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà wọ́n sì ń fi ọgbọ́n sún sẹ́yìn díẹ̀díẹ̀. Ṣé ẹni tí Ṣàngó bá ti ojú rẹ̀ jà
ṣé ẹni tí Ṣàngó bá ti ojú rẹ̀ jà rí kò ní bá wọn bú ọba àkóso. Soara ò tilẹ̀ kò rí tiwọn rò rárá. Ibi tí àwọn ológun méjì ti ń fi ìyà jẹ bàbá àgbàlagbà náà òun ni ó forí lé. Kó tó dé ọ̀dọ̀ wọn, àwọn méjì ti bẹ̀rẹ̀ sí ní kó kòbókòbó bàbá náà. Soara sáré sí wọn, ó sì bẹ́ gìjà sí àárín wọn bí ológbò. Ó fi ọwọ́ rọ́ àwọn ọmọ ológun méjèèjì sí inú kòtò ìdá omi nù tó wà lẹ́yìn wọn. Bí Soara ti àwọn méjèèjì sínú gọ́tà ní gbogbo àwọn ènìyàn tó ń wá wòran tún pẹ́ tí kò wá sì ságìnà sí wọn pátápátá, nítorí wípé wọ́n mọ̀ pé bí ọ̀rọ̀ náà ò bá bí kùmọ̀ ó di dandan kó bí kóńdó. Àti ọ̀pọ̀lọpọ̀ ìgbájú ìgbámú fún Soara. Soara bẹ̀rẹ̀ ti bàbá àgbàlagbà náà, ó sì gbé e dìde. Bí ó ti fa bàbá náà dìde tó fẹ́ máa béèrè ohun tó ṣẹlẹ̀, ó ní àwọn ológun méjì tó tì sínú kòtò dìde, tí wọ́n sì gba ọrùn aṣọ tí Soara wọ̀ mú kókó tó bẹ́ẹ̀ tí aṣọ náà fi lọ́ mọ́ ọ lọ́rùn. Inú bí Soara, ó yí ojú sẹ́yìn láti wò wọ́n. Ó gbá ọ̀kan lára wọn ní ìgbájú olóyè, tọ̀hún pòyì ràn-ìn, ó sì dákú lọ gbarangandan. Èkejì gbé ọwọ́ sókè láti bu ìgbájú lu Soara, ṣùgbọ́n Soara yára jù ú lọ. Soara fún un ní ìgbò lórí. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní ẹ̀jẹ̀ wẹ ọmọ ológun náà, tí òun náà sì dákú lọ gbarangandan. Àwọn ológun mẹ́rin mìíràn kọjú ìbọn sí Soara, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní dáná ìbọn ya. Ìbọn bẹ̀rẹ̀ sí ní dún lákọlákọ lára Soara, bẹ́ẹ̀ ni ọ̀tá ń gbọ̀n kalẹ̀ wẹ̀rẹ̀wẹ̀ lára rẹ̀ bí ìgbà tí ènìyàn ń jọ gààrí. Soara bẹ̀rẹ̀ sí ní rìn lọ sí ọ̀nà ọ̀dọ̀ wọn. Àwọn náà gbèsùgbẹ̀gbà tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní fìdí ṣu bí aláǹgbá tó sáré wọ ihò akàn. Àwọn tó kù Soara ti sọ̀kalẹ̀ nínú ọkọ̀ tìbọntìbọn. Soara kígbe mọ́ wọn pé ẹnikẹ́ni ò gbúdọ̀ yìnbọn nínú wọn. Ó ní kí wọ́n jẹ́ kí òun àti àwọn ológun náà káwọn jọ sí rí ọwọ́ díẹ̀. Ìbọn túbọ̀ ń dún lára Soara. Òjijì ni Soara kígbe pé ó tó. Ibi tí ìrókò bá wó sí ibẹ̀ ní rà sí. Kí ọ̀rìnrìn kó ní gbogbo yín mọ́lẹ̀ fún ìgbà díẹ̀ náà. Ẹsẹ̀kẹsẹ̀ oní gbogbo àwọn ọmọ ológun tó wà ní àyíká ò lè gbé apá tàbí ẹsẹ̀ mọ́. Gbogbo wọn kàn dúró pa sí ojú kan ni. Bí Soara ti rìn lọ sí ọ̀nà ibi tí ọkọ̀ ọ̀gá àwọn ológun náà páàkì sí, ni ọkọ̀ náà síná, tí dẹ́rẹ́bà ọkọ̀ náà sì sáré lọ rí ọkọ̀ padà. Soara na ọwọ́ sínú afẹ́fẹ́, ó ní ẹ̀yin àlùjànnú ilé mi o, ìbọn mi dà, mo fẹ́ ṣòro. Ẹsẹ̀kẹsẹ̀ ní ìbọn dé sí ọwọ́ Soara. Ọ̀kan lára àwọn ọlọ́kọ̀ tó bá wọn ní ibi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí òun náà ń wòran, ó dákú lọ gbarangandan nígbà tí ìbọn ṣàdédé dé sí ọwọ́ Soara. Ó jọ pé ìṣẹ̀lẹ̀ náà jọ lójú jọjọ. Soara na ìbọn ọwọ́ rẹ̀ sí ọkọ̀ ọ̀gá àwọn ológun tó ń sáré lọ́rí padà náà, ó sì yin ìbọn sí táyà rẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní ọwọ́ ọkọ̀ náà jù bàlà tó sì wọ inú igbó lọ. Soara súnmọ́ ọkọ̀ náà, kò tilẹ̀ wo dẹ́rẹ́bà ọkọ̀ náà rárá. Ọ̀gá ológun tó wà lẹ́yìn ọkọ̀ òun ló wọ́ sọ̀kalẹ̀ nínú ọkọ̀. Kò wo ojú rẹ̀ rárá tó fi ń fà á lọ sí ọ̀nà ibi tí bàbá àgbàlagbà náà wà. Dẹ́rẹ́bà ọkọ̀ ọ̀gá ológun náà ṣí ilẹ̀kùn ọkọ̀, ó sì kan lu igbó. Bí wọ́n ti dé iwájú bàbá náà ni Soara ti ọ̀gá ológun náà sí iwájú bàbá àgbàlagbà náà, tó ní kó dọ̀bálẹ̀ kó bẹ bàbá náà pé kó má bínú ìyà tí àwọn ọmọọṣẹ́ rẹ̀ fi jẹ. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní ọ̀gá ológun náà mú àṣẹ Soara ṣẹ. Ṣé ojú iná ò ní ewùrà hun ni? Soara kọjú sí bàbá àgbàlagbà náà, ó ní bàbá, èmi kì í jìjẹ̀bi bí ẹ ti rí mi yìí. Kò sí ohun tó wù kó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àti àwọn ẹranko wọ̀nyí tí ó fi yẹ kó dé ibi pé wọ́n fi ìyà jẹ yín báyìí, nítorí pé mo wo gbogbo wọn pátápátá, kò sí ẹni tí ẹ ò lè bí lọ́mọ nínú wọn títí tó fi dórí ọ̀gá wọn yìí. Ẹ bá mi sọ̀rọ̀ bàbá, kí ni ohun tó ṣẹlẹ̀ gangan, kí n lè mọ irú ìyà tó tọ́ sí gbogbo wọn. Bàbá náà gbẹ ìdọ̀tí nù lára, gbogbo aṣọ rẹ̀ ló ti ya fẹ́lẹ́fẹ́lẹ́. Bàbá náà ní ó ṣeun ọmọ, ó ṣeun, omi ni mò ń pàtà, kẹ̀kẹ́ tí mo sì fi ń ta omi ni wọ́n ń rún jégejège yẹ. Bàbá na ọwọ́ sí kẹ̀kẹ́ náà ní ẹ̀gbẹ́ ọ̀nà ní ọ̀kánkán. Bí ó ti gbé ọwọ́ tó nà náà lọ sókè ló dùn ún, nítorí pé gbogbo ara rẹ̀ òun ló ń ka gógó. Soara ní ẹ pẹ̀lẹ́ bàbá, mò ń gbọ́ yín. Mo ti pọn omi tán o, mo sì fẹ́ lọ gbé fún àwọn oníbàárà mi. Mo ti wà láàrin ọ̀nà pé kí n sọdá ní ọkọ̀ àwọn ológun yìí yọ lókèrè pẹ̀lú aré burúkú. Ẹ̀rù bà mí, mo sì fẹ́ sáré ti kẹ̀kẹ́ mi kúrò lójú ọ̀nà. Bí mo ṣe ṣubú yakata nìyẹn. Ìgbà tí wọ́n máa dé ọ̀dọ̀ mi,
wọn ò tilẹ̀ béèrè àlàyé kankan tí wọ́n fi sáré da ìgbájúbò mí. Soara ní wọn ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀, etí mi ti kún fún àwọn ìwà ìdójútini tí wọ́n ń hù gbogbo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn òun ni wọ́n ti fi ìyà jẹ lórí ohun tí kò tó nǹkan. Soara kọjú sí ọ̀gá ológun náà, ìgbà yìí ló tó wojú rẹ̀ dáadáa. Ó ní agbábíàká, ìwọ lọ̀gá ológun, Ọlọ́run mà kú iṣẹ́ o. Àṣé ojú èmi àti ẹ yóò tún pàdé báyìí, àṣé ojú èmi àti ẹ yóò padà pàdé kánkán. Àjàyí, ẹ wá gbé agbábíàká sẹ́yìn ọkọ̀, ọ̀daràn ni, aṣọ tó wọ̀ yìí kò tọ́ sí i rárá. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni Àjàyí súnmọ́ ọ̀gá ológun náà tó sì tì í lọ sí ìdí ọkọ̀ wọn. Soara ní inú búùtù ọkọ̀ òní kí ẹ tì í mọ́, kò ní ìwà ènìyàn lára, ẹranko hánrán ni. Ẹ sì rí i dájú pé ẹ gbá aṣọ ọrùn rẹ̀, aṣọ ìjọba ni, kò tọ́ sí ọrùn ẹlẹ́dẹ̀ bíi tirẹ̀. Soara kọjú sí bàbá àgbàlagbà náà, ó ní mo fi ìyọ́nú Ọlọ́run Olódùmarè bẹ̀ yín bàbá, ẹ má bínú ẹ̀gbin, ìyà àti ìwọ̀sí tí àwọn ẹranko wọ̀nyí tí wọ́n fi kàn yín. Inú igbó òun ló yẹ kí àwọn ológun máa gbé, ogun jíjà òun níṣẹ́ wọn. Wọn ò mọ olórí gbogbo tó fún wọn ní àṣẹ kí wọ́n máa gbé láàrin àwa ènìyàn. Ìdí nìyẹn tí wọ́n fi ń hùwà bí ẹranko. Wọn ò gbé yín lọ sí ilé ìwòsàn báyìí fún ìtọ́jú. Mo sì kí yín kú oríire nítorí pé gbogbo tó kù tí Olódùmarè bá ní kí ẹ lò ní òkè erùpẹ̀ yìí, inú ìgbádùn àti ìdẹ̀ra pẹ̀lú ìbàlẹ̀ ọkàn òun ni ẹ ó ti lò ó. Gbogbo ìyà yín ó ti dópin lónìí. Ọ̀tá wá mú bàbá wọ inú ọkọ̀. Ọ̀tá sáré wá lẹ́sẹ̀kẹsẹ̀, ó sì mú bàbá náà lọ sí inú ọkọ̀ wọn. Lẹ́yìn tí bàbá náà wọnú ọkọ̀ tán, Soara fi ọwọ́ dá ìdí, ó ronú lọ díẹ̀. Ó ní koríko ẹ dìde, èrùwà ẹ dìde, ẹ parapọ̀ kẹ́ ẹ wá fi ọrẹ ṣòro. Ẹsẹ̀kẹsẹ̀ ó ní igi, ọ̀pẹ àti àwọn koríko tó wà ní gbogbo agbègbè bẹ̀rẹ̀ sí ní yí ara padà, tí wọ́n sì ń di ìwìn ilẹ̀ tí gbogbo wọn mú pàṣán lọ́wọ́. Bí gbogbo èrò tó ń wòran tẹ́lẹ̀ ti rí ohun tó ń ṣẹlẹ̀, òun ni wọ́n tún pẹ́ ẹni orí yọ òdìlé. Ìgìgísẹ̀ ẹlòmíràn fẹ́rẹ̀ lè máa kàn án lẹ́yìn ìpàkọ́ níbi tí wọ́n ti ń sá lọ. Gbogbo àwọn tó gbé ọkọ̀ dé ibẹ̀ ló fi ọkọ̀ wọn sílẹ̀ tí wọ́n sá lọ pátápátá. Àwọn ìwìn ilẹ̀ náà bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn ọmọ ológun tó wà ní ibẹ̀ nípa tiẹ̀. Àwọn méjì tí wọ́n ti dákú nìkan òun ni wọn ò fi ọwọ́ kàn. Soara jẹ ẹsẹ̀ òsì mọ́lẹ̀. Ìgbà yìí òun ni gbogbo àwọn ọmọ ológun tí ọ̀ràn ní ti rìn mọ́lẹ̀ tó lè gbé apá tàbí gbé ẹsẹ̀. Bí àwọn ìwìn ilẹ̀ náà ti ń kó wọn nípa tiẹ̀ ni wọ́n ń sáré àsádìbò lulẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn ìwìn ilẹ̀ náà nà wọ́n gba gbogbo ibi tí wọ́n ságbà lọ. Gbogbo ara wọn òun ló ti lé pátípátí. Soara wọnú ọkọ̀ padà, wọ́n sì kúrò níbẹ̀. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kan báyìí tó rẹwà dáadáa ó páàkì ní iwájú àgọ́ ọlọ́pàá kan báyìí. Ògìdán, Dàda, Jíbádé wọ́n sọ̀kalẹ̀ nínú ọkọ̀ náà, wọ́n sì wọnú àgọ́ ọlọ́pàá náà lọ. Ọlọ́pàá kan wá pàdé wọn ní ẹnu ọ̀nà, ó sì mú wọn lọ sí ọ́fíìsì Ṣẹ́gun. Bí wọ́n ti wọnú ọ́fíìsì náà, Ṣẹ́gun jókòó lórí àga kan, ó sì kọjú sí ibi tí wọ́n bá wọlé. Òkè náà jókòó, ó kọjú sí Ṣẹ́gun. Bí àwọn ògìnà ti wọlé tán, òun ọlọ́pàá tó mú wọn wọlé bẹ́rí tó sì jáde lọ padà ní tirẹ̀. Bí Ṣẹ́gun ti rí ògìnà, ló dìde lórí ìjókòó rẹ̀, ó sì wá bọ ògìnà lọ́wọ́. Ó kí Dàda àti Jíbádé náà dáadáa, ó sì bọ̀ wọ́n lọ́wọ́. Ó ní ọ̀gbẹ́ni ògìnà, ẹ̀yin àti àwọn ọmọ yín wọ̀nyí náà ní sáá. Ògìnà ní ajá wa lè lọ kí kolokolo rẹ̀ gbélẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé bí ìgbín bá ti fà, ìkarahun á tẹ̀lé. Bẹ́ẹ̀ ni ti yín rí, ẹ jókòó báyìí. Lẹ́yìn tí wọ́n jókòó tán, Ṣẹ́gun ní ọ̀gbẹ́ni ògìdá tí ẹjọ́ fẹ́ ṣiṣẹ́ náà òun nìyí. Òkè dìde lórí ìjókòó, ògìdá náà sì dìde. Àwọn méjèèjì bọ ara wọn lọ́wọ́, wọ́n sì kí ara wọn dáadáa. Òkè ní ẹ káàbọ̀ ọ̀gbẹ́ni ògìdá, ẹ̀fọ́ òdu ni yín, ẹ kì í ṣe àìmọ̀ fún olóko. Bí ó tilẹ̀ jẹ́ pé ìgbà àkọ́kọ́ nìyí tí wọ́n ó fojú kàn yín, síbẹ̀síbẹ̀ ọjọ́ ti pẹ́ tí mo ti ń rí èéfín iná olúkòso yín bí wọn tilẹ̀ fi ojú kan olúkòso. Oyún inú gan ti gbọ́ orúkọ yín rí. Mo gbọ́ nípa gudugudu méje tí ẹ ṣe ní ìlú Ọ̀rẹ́ ní ìpínlẹ̀ Oǹdó lọ́jọ́sí, tí ẹ káwọ́ ìwà ìbàjẹ́ kùkúmọ́ àti àwọn ikọ̀ rẹ̀ bó ti burú tó. Etí mi ò di sí itú méje tí ẹ pa ní ìlú Ìbàdàn,
kí ẹ tó rẹ́yìn ọ̀túnba Abímbọ́lá tó ń gbénú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀. Mo kà nípa akitiyan yín lórí bí ẹ ti tú àṣírí olóṣèlú pàtàkì kan ní ìlú Èkó Àkété, ọ̀gbẹ́ni Olómitútù àti Dúpẹ́, tí wọ́n fẹ́ fi tiwọn kó bá àwọn ẹni ẹlẹ́ni. Mo gbọ́ ti ọba aládé tó ṣe ikú pa abilékọ kan ní ìpínlẹ̀ Kwara tẹ́ ẹ rán lẹ́wọ̀n láìpẹ́ yìí. Mélòó ni kí n kà nínú ìyẹn Adépèlé? Bí mo bá ní kí n máa ka àwọn iṣẹ́ tó wú mi lórí tí ẹ ti ṣe, n ò ní lè sọ tán títí ilẹ̀ yóò fi ṣú. Ẹ wò mí, mo gbà fún yín ọ̀gbẹ́ni Ògìdán, ọkùnrin 25 ni yín. Inú mi sì dùn pé àǹfààní nìyí fún mi láti bá yín ṣiṣẹ́ pọ̀. Mo sì mọ̀ pé kò lè pẹ́ rárá tí ọwọ́ fi tẹ̀ Soara. Ògìdán rẹ́rìn músẹ́, ó fi ẹ̀yìn tì lórí àga tó jókòó sí pẹ̀lú fáàrí. Ó fi ọwọ́ ra ètè ìsàlẹ̀ jógíjógí bíi pé ó ń yún, ṣùgbọ́n kò yún rárá. Orí rẹ̀ ló wú pẹ̀lú iṣẹ́ akọni tí Òkè ti kà sílẹ̀ pé ó ti ṣe sẹ́yìn. Ògìdán ní, ẹ ṣeun ọ̀gbẹ́ni Òkè, inú mi dùn láti rí yín lónìí. Ìwúrí ńlá oṣù ló jẹ́ fún mi pé a fẹ́ jọ ṣiṣẹ́ papọ̀. Ojú oní ẹ̀yin náà ẹ kì í ṣe àìmọ̀ fún olóko. Kò sí ọjà tí wọn ò ti mọ owó. Mo gbúròó iṣẹ́ akọni tí ẹ̀yin náà ti ṣe, pàápàá ti jìgàn bí ẹkùn tí ẹ fi òfin mú bó ti lágbára lóògùn tó. Jìgàn bí ẹkùn tí kò sí àrà tí kò lè dá, kò sí ohun tí kò lè yí ara padà sí. Jìgàn bí ẹkùn tó gbóná bí ẹlẹ́gùn ṣàpàná. Bó ti gbóná tó, ẹ so gbogbo agbára tó nídìí omi. Mo tún gbọ́ ti ìgárá ọlọ́ṣà kan tí wọ́n ń pè ní ìjì, tí ẹ tó fi páńpẹ́ ọba mú. Ìjì tó lágbára ju gbogbo alágbára tó ń bẹ nínú ayé lọ. Wọ́n ní ìjì kìí sùn nínú ayé tí a wà yìí ní gbogbo ọjọ́bọ. Wọ́n ní sánmà kẹfà òun ló máa ń sùn pẹ̀lú àwọn ẹbọra. Síbẹ̀, pẹ̀lú ìgboyà àti akíkanjú yín, ẹ padà rọ̀ ọ́ léegun. Ọmọ ọ̀dọ̀ àgbà ni yín. Mo sì mọ̀ pé a ò ní pẹ́ tí a ó fi rẹ́yìn Soara. Òkè náà rẹ́rìn músẹ́, inú rẹ̀ dùn. Ó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí akọni láti fi ìdí gbogbo ohun tí Ògìdán sọ kalẹ̀ múlẹ̀. Ó ní, Òkè ni mí ní tòótọ́, bí igba ọkọ́ àti igba àdá bí wọ́n bá ń bá mi dìtẹ̀, èmi ni mú rẹ́yìn gbogbo wọn. Ògbólógbòó àjẹ́ ni ìyá mi. Ó bá wọn ṣe tayé, ó sì tún ṣe ti ọ̀run pẹ̀lú. Bàbá mi lóògùn ju àrùn ni. Sìgìrì 3 olóńbẹ lókè àjà ilé wa. Ọ̀kan mu epo pupa, ọ̀kan ń jòrí. Ẹ̀jẹ̀ ọmọ ènìyàn òní ẹ̀kẹta wọn máa ń mu. 100 òǹdè òní mo jogún lọ́wọ́ bàbá mi. Ìfúnpá tó ń bẹ ní ìkáwọ́ mi kò dín lẹ́gbẹ̀rin. Ọjọ́ 21 ni mo fi gbé inú ìkòkò àgbo. Bẹ́ẹ̀ ni mo sùn nínú ihò igi ìrókò olúwéré fún òṣùpá kan. N ò fẹ́ sọ̀rọ̀ jù kó má bàa dàbí ìgbéraga, ṣùgbọ́n ọkùnrin tí dẹ́rù bọ ọkùnrin ẹgbẹ́ rẹ̀ òun ni mí. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí ọ̀gbẹ́ni Ògìdán. Mo dúpẹ́ fún àpọ́nlé yín. Ṣẹ́gun ní, nígbà tí ojú ti wá pé nílé aṣáwo báyìí, ibo ni ká ti bẹ̀rẹ̀? Ògìdán ní, bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́. Kò yẹ kí a tú obìnrin lásọ tán kí a tún máa wò ó níran. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Ṣẹ́gun ní, rárá, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Òkun kì í hó ruru ká wọ̀ ní ruru. Ẹ̀yin tí ẹ wá láti odidi Ìlọrin sí ibi tí a wà yìí, ọ̀gbẹ́ni Òkè náà wá láti Èrúwà lọ́hùn-ún. Ẹ̀yin méjèèjì ẹ lọ fi òní sinmi. Wọ́n ó ṣètò gbogbo fáìlì àti gbogbo ohun tí ẹ nílò kí ẹ tó máa lọ sí ilé ìtura tí mo gbà fún yín. Bí ó bá wá di ní ọ̀la, kí iṣẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu. Ògìdán ní, ṣé ó tẹ́ yín lọ́rùn bẹ́ẹ̀ ọ̀gbẹ́ni Òkè? Òkè ní, bí ẹ bá ṣe fẹ́ ẹ ní o ọ̀gbẹ́ni Ògìdán. Ògìdán ní, kò burú, ẹ jẹ́ kí a lọ sinmi bí ẹ ti wí. Iṣẹ́ yóò bẹ̀rẹ̀ ní ọ̀la. Ṣẹ́gun ní, ẹ jẹ́ kí n lọ fi ọ́fíìsì tí ẹ ó máa lò hàn yín kí n tó mú yín lọ sí ilé ìtura tí mo ti pèsè sílẹ̀ fún yín. Gbogbo wọn dìde, wọ́n fi máa jáde lọ. Ògìdán ní, ọ̀gbẹ́ni Òkè, ẹ jọ̀wọ́ ẹ má nà mí ní oògùn o, ọmọ yín la jẹ́ o. Gbogbo wọn bú sí ẹ̀rín, wọ́n sì ń jáde lọ. Báyìí ó ní ìwé ìtàn Soara orí 5 òun ló parí. Orí 6 òun ló kàn báyìí. Àkọlé wo ló ń bẹ níbẹ̀? Iṣẹ́ dé ọmọ aláṣejẹ. Iṣẹ́ dé ọmọ aláṣejẹ. Ní ọ́fíìsì tí wọ́n ní kí Ògìdán, Òkè, Dàda àti Jíbádé máa lò, Ògìdán jókòó lórí àga kan báyìí tí tábìlì wà ní iwájú rẹ̀.
òkè náà jókòó sí ẹ̀gbẹ́ rẹ̀. jíbádé àti dàda jókòó sí orí àga mìíràn tí kò jìnnà rárá sí àwọn ògìdán. òkè ń bá ẹnìkan sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. ògìdán mú ìwé ìròyìn kan nínú méjì tó wà lórí tábìlì iwájú rẹ̀. ó rí àkòrí kan gbangba lẹ́yìn ìwé ìròyìn náà tí wọ́n kọ pé àwọn ọmọ ológun ti fárígá o, wọ́n ní àwọn ò ní sinmi títí àwọn yóò fi mú Soara tó gbé ọ̀gá àwọn lọ. ògìdán rẹ́rìn-ín, ó ṣí ojú ìwé tí ìròyìn náà wà, ó sì bẹ̀rẹ̀ sí ní kà á. lójijì oníṣègùn àti fáyemí sáré wọlé dé. ṣẹ́gun ní ògìdán òkè, wọ́n ní Soara ti pa ọ̀gá àwọn ológun tó gbé lọ láti ìjẹta o. wọ́n ní ó ṣẹ̀ṣẹ̀ lọ já òkú rẹ̀ sílẹ̀ ní iwájú bárékè àwọn ológun láìpẹ́ yìí ni. wéré òní ògìdán sọ ìwé ìròyìn ọwọ́ rẹ̀ sílẹ̀ tó dìde fùú. jíbádé àti dàda náà ti dìde lẹ́sẹ̀kẹsẹ̀, bẹ́ẹ̀ ni òkè náà dìde tí gbogbo wọn sì jọ jáde lọ. bí ọkọ̀ àwọn ògìdán ti yọ lókèrè tí wọ́n ń wo bárékè àwọn ológun ní ọ̀kánkán, òun ni wọ́n rí tí àwọn ọmọ ológun pé bìbà sí ibì kan. àwọn oníròyìn ti kún ibẹ̀ fọ́fọ́, ṣùgbọ́n àwọn ọmọ ológun kò jẹ́ kí ẹnikẹ́ni ó kọjá sí ibi tí òkú olórí ológun náà wà rárá. ògìdán ló kọ́kọ́ sọ̀kalẹ̀ nínú ọkọ̀ tí àwọn tó kù náà sì sọ̀kalẹ̀ tẹ̀lé e. bí wọ́n ti ń súnmọ́ ibi tí àwọn ológun náà wà, ògìdán wo ojú àwọn ológun náà. ojú wọn le koko bí ojú ẹja. ó hàn lójú wọn pé inú ń bí wọn. bí àwọn ògìdán ti dé ọ̀dọ̀ wọn ni àwọn ọmọ ológun náà ti dá wọn dúró tí wọ́n sì ti ń halẹ̀ mọ́ wọn. ògìdán tọwọ́ bọ àpò, ó sì fa káàdì ìdánimọ̀ rẹ̀ yọ. ó fi hàn àwọn ọmọ ológun náà. ìgbà tí wọ́n rí káàdì ìdánimọ̀ rẹ̀, òun wọn tó gbà wọ́n láàyè láti kọjá. bí ògìdán ti dé ibi tí wọ́n já òkú ọ̀gá àwọn ológun náà sí, àjẹkù ọ̀gẹ̀dẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ òkú ọ̀gá ológun náà òun ló kọ́kọ́ rí. ó gba ìbọ̀wọ́ lọ́wọ́ dàda, ó sì wọ̀ ọ́ sí ọwọ́. ó mú àjẹkù ọ̀gẹ̀dẹ̀ náà, ó sì yẹ̀ ẹ́ wò dáadáa. ó nà á sí dàda tó yọ ọ̀rá funfun pélébé kan báyìí jáde. ó la ẹnu ọ̀rá náà. ògìdán sì ju àjẹkù ọ̀gẹ̀dẹ̀ náà sínú ọ̀rá ọwọ́ dàda. lẹ́yìn náà ni dàda dí ẹnu ọ̀rá náà pa. àwọ̀tẹ́lẹ̀ lásán òun ló wà lára òkú ọ̀gá ológun náà. ojú ọ̀tá ìbákan ṣoṣo ló sì bá iwájú orí rẹ̀ wọlé. wọ́n kó aṣọ ọ̀gá ológun náà sí ẹ̀gbẹ́ òkú rẹ̀. ògìdán yẹ òkú náà wò fínífíní. ó wojú òkè. òkè fi orí dáhùn pé ọ̀rọ̀ náà ò tí ì yé òun rárá. ògìdán rí tí ọmọ ológun kan jáde bọ̀ láti inú bárékè lọ́kánkán pẹ̀lú aṣọ àwọn ológun fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ kan báyìí bí ìdàbora. bí ọmọ ológun náà ti dé ọ̀dọ̀ wọn ló da aṣọ náà bo òkú ọ̀gá ológun náà, tí àwọn mẹ́rin kan sì bẹ̀rẹ̀ ti òkú náà tí wọ́n sì gbé wọnú ilé lọ. ògìdán yíjú padà, wọn àti àwọn ènìyàn rẹ̀ wọ́n sì kúrò láàrin àwọn ológun náà. bí wọ́n ti ń jáde sí ìta ni àwọn oníròyìn ti bò wọ́n sì kàn bí ìṣekere bo oúnjẹ tó bàjẹ́. gbogbo wọn ló gbé ẹ̀rọ agbohùn sí ògìdán lẹ́nu tí wọ́n sì da ìbéèrè bò. ẹnìkan nínú wọn ní ọ̀gbẹ́ni ògìdán, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn òun ló sọ pé àwọn tí wọ́n fi ènìyàn ṣe oògùn owó òun ni wọ́n jí ọ̀gá àwọn ológun gbé. wọ́n ní wọ́n ti lò ó tán kí wọ́n tó wá já òkú rẹ̀ sílẹ̀. ògìdán ní ọ̀wù, ẹ̀yin oníròyìn tó ń dé. èmi fúnra mi ti kà á nínú ìwé ìròyìn láìpẹ́ yìí pé Soara lórúkọ ẹni tó gbé ọ̀gá ológun lọ. báwo ló ṣe tó wá jọ mọ́ àwọn tó ń fi ènìyàn ṣe oògùn owó? agbára ń bẹ lọ́wọ́ ẹ̀yin oníròyìn o. ẹ lè tú ìlú pẹ̀lú ìròyìn yín. bákan náà ẹ sì tún lè tún ìlú ṣe. ẹ máa rí òkodoro ìròyìn kí ẹ tó gbé e jáde. oníròyìn mìíràn tún ní wọ́n ti fá nǹkan ọmọkùnrin ọ̀gá ológun lọ kí wọ́n tó wá ju òkú rẹ̀ sílẹ̀. ògìdán ní à ń gé yín lọ́wọ́ ẹ tó ń bọ òrùka. kò burú o, èmi rí òkú ọ̀gá ológun mo sì yẹ̀ wò fínífíní, kò sí ohun tó jọ mọ́ bẹ́ẹ̀ o. oníròyìn mìíràn tún ní ọ̀gbẹ́ni ògìdán, kí ni ẹ lè sọ nípa Soara àti pé àwọn ìgbésẹ̀ wo kò ní ẹ ti gbé gẹ́gẹ́ bí ọ̀tẹlẹ̀múyẹ́ láti mú Soara tó ń ṣe àwọn iṣẹ́ ibi wọ̀nyí? ẹ ṣeun, mo dúpẹ́. ìbéèrè ti yín yìí ó wuyì púpọ̀. mo ṣẹ̀ṣẹ̀ dé ni, ìwádìí yóò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà ni. fún ìdí èyí n ò tí ì lè sọ ohunkóhun báyìí. ògìdán pàṣẹdà, àwọn tó kù rẹ̀ tẹ̀lé. bẹ́ẹ̀ ni àwọn oníròyìn sátẹ̀lé wọn pé àwọn ò tí ì béèrè ìbéèrè tán. ṣùgbọ́n ògìdán wí fún wọn pé òun ò ní dáhùn ìbéèrè kankan mọ́. ògìdán àti àwọn tó kù wọnú ọkọ̀ síná, wọ́n sì parẹ́ kúrò níbẹ̀ bí iṣó.
bí wọ́n ti padà dé ọ́fíìsì, fáìlì tó wà ní orí tábìlì òní Ògìdán kọ́kọ́ gbé. Ó bẹ̀rẹ̀ sí ní yẹ fáìlì náà wò pẹ̀lú àwọn àwòrán tó wà nínú rẹ̀. Ohun tí Ògìdán kọ́kọ́ fura sí ni ti àjẹkù ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ń jù sí ibi tí púpọ̀ nínú àwọn tó ti kú wọ́n ń kú sí. Ó tún ṣàkíyèsí pé iwájú orí òní wọ́n ti yìnbọn fún gbogbo àwọn tó ti kú pátápátá. Ó tún bẹ̀rẹ̀ sí ní sí fáìlì náà. Ó kan àwòrán DPO ọlọ́pàá kan. Ó rí i pé kò sí àjẹkù ọ̀gẹ̀dẹ̀ kankan ní ibi òkú DPO náà, ṣùgbọ́n iwájú orí òun náà ni ọta ìbọn tí wọ́n yìn fún bá wọlé. Ògìdán rò lọ́kànra rẹ̀ pé ó jọ pé ẹnìkan ṣoṣo náà ló ń ṣe iṣẹ́ náà, ṣùgbọ́n bóyá Soara ni àbí ẹlòmíràn kò lè sọ. Ó tẹjú mọ́ àwòrán DPO. Ó ní, Jíbádé, jọ̀wọ́ bá mi pè Ṣẹ́gun wá. Jíbádé dìde ó sì jáde lọ. Ògìdán sún àga rẹ̀ mọ́ ti òkè, ó sì ń fi àwọn àwòrán náà hàn. Ìgbà tí wọ́n wo àwòrán náà dé ibi àwòrán àwọn ọkùnrin kan tí wọ́n fá nǹkan ọmọkùnrin wọn lọ, Òkè ní ó jọ pé ọ̀rọ̀ yìí ní í ṣe pẹ̀lú àwọn olóògùn owó ní tòótọ́. Ògìdán ní, kí ni ohun tí ẹ rí kí ẹ tó sọ bẹ́ẹ̀? Pẹ̀lú àwọn tí wọ́n fá lábẹ́ lọ yìí náà ni Ògìdán ní ọ̀rọ̀ náà kò ní nǹkan ṣe pẹ̀lú àwọn olóògùn owó. Ó ní láti jẹ́ pé àwọn wọ̀nyí ṣe ẹ̀ṣẹ̀ kan, òun ni wọ́n dá sẹ̀ríà fún wọn. Ẹni tó dá sẹ̀ríà fún wọn náà òun la ọ̀kàn tí ì mọ̀. Ó sì tún lè jẹ́ Soara, ó sì lè jẹ́ ẹlòmíràn. Òkè ní, kí ló dé tí ẹ fi rò pé kì í ṣe àwọn olóògùn owó? Ẹ ṣeun ọ̀gbẹ́ni Òkè, bí ẹ bá wo àwòrán yìí dáradára, ẹ ó rí i pé nǹkan ọmọkùnrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí òun ni wọ́n kó sí ẹ̀gbẹ́ kan yìí. Bí ó bá ṣe pé àwọn olóògùn owó ni, wọ́n ní láti kó nǹkan ọmọkùnrin yìí lọ. Òkè tẹjú mọ́ àwòrán náà. Ó ní, ó ti yé mi, ẹ ò purọ́ ọ̀gbẹ́ni Ògìdán. Ṣẹ́gun àti Jíbádé wọlé. Ṣẹ́gun ní, wọ́n ní òun pè mí. Bẹ́ẹ̀ ni. Ògìdán yọ àwòrán méjì kan jáde nínú fáìlì náà. Ó kó fún Ṣẹ́gun. Ní àwòrán ọ̀gá ọlọ́pàá méjì tó wà nínú fáìlì náà nìyí, mo sì rí i pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ibo ni ìṣẹ̀lẹ̀ ọ̀gá ọlọ́pàá tó wà ní ọwọ́ àlàáfíà rẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Ṣẹ́gun mú àwòrán náà, ó yẹ̀ ẹ́ wò fínífíní. Ó ní, mo ti gbàgbé bí wọ́n ti ń pe àdúgbò náà, kò fi bẹ́ẹ̀ jìnnà sí ibi tí a wà yìí. Ògìdán ní àáyá ti bẹ́ sílẹ̀, ó bẹ́ sáré báyìí. A ní láti dé àgọ́ ọlọ́pàá tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣẹ́gun ní, kò burú. Kí ni eégún ń ṣe lóko tó náà lè fàárọ̀ jó? Kí ni egbòmí ń ṣe tó ní òun ò lè ṣomi? Ó ti yá. Ògìdán mú àwòrán òkú DPO. Gbogbo wọn sì fẹ́ máa lọ sí ibi tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Jíbádé gba àwòrán náà lọ́wọ́ rẹ̀. Gbogbo wọn sì ń jáde lọ. Jíbádé gba àwòrán náà lọ́wọ́ rẹ̀. Gbogbo wọn sì ń jáde lọ. Kí ni ó ṣẹlẹ̀ báyìí? Ẹ wá dúró àwọn tó fẹ́ gbógun ti Soara, ẹ wo bí wọ́n ṣe lágbára tó. Ǹjẹ́ wọ́n ó jẹ́rìí Soara àbí Soara ó jẹ́rìí wọn? Ẹ wò mí, ìwé ìtàn ṣẹ̀ṣẹ̀ débi tó ti lágbára ni. Ibi ni wọ́n ti máa ṣẹnu ní dédé síbí fún tòní pẹ̀lú àṣẹ Ọlọ́run Olódùmarè. A máa pàdé bó bá dọjọ́ àìkú. Táàtò ti máa tẹ̀síwájú níbi tí mo bá a dé báyìí. Lágbára Ọlọ́run Olódùmarè, títí dìgbà náà tá a máa pàdé. Àìsàn ò ní ṣe yín, kò ní ṣe ẹ̀mí náà o. Ayọ̀ àti àlàáfíà tí mo fi yín lẹ̀ sí báyìí ni wọ́n tún padà máa bá yín. Ẹ má wá gbàgbé o láti bá mi subscribe sí YouTube channel yìí ká lè túbọ̀ máa gbádùn ara wa síwájú àti síwájú sí i. Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi ló Dọ́láwuyì. Ó dìgbà kan náà.